Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ mi dẹ̀ fẹ́ kí fídíò yìí mi fẹ́ kí ó gùn. Ṣùgbọ́n t'Ọlọ́run bá ní kí ó rí fídíò yìí ṣé kó bá ní fọ́n káàkiri. Ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ tó wáyé mi mọ́jọ́ tó ṣẹlẹ̀ bọ̀ àná lè mi rí fídíò yẹn. So fídíò àbáwá ìmáàmù àgbà fún Ògbómọ̀ṣọ́. Kọ́lọ́run jẹ́ kí ẹ̀mí wọn, Kọ́lọ́run jẹ́ kó gùn fún wa. Àti àwọn bàbá wa ní Rábítà. So Kọ́lọ́run jẹ́ káwọn náà, Kọ́lọ́run jẹ́ kí wọ́n ní àṣepẹ́ lórí dáadáa. So oníkálukú ló ń gbìyànjú lójú ọ̀nà ẹ̀sìn. So tó sì dá sí pé ẹnìkankan ò ní ẹ̀san lọ́dọ̀ tó lè san fún ẹnìkankan bí kìí ṣe pé ẹni tí èèyàn torí rẹ̀ ṣiṣẹ́ yẹn ti sọ Ọlọ́run ọba Allah. Ọlọ́run kó má ṣe san ẹnìkọ̀ọ̀kan wa ní ẹ̀san olóore. So ọ̀rọ̀ tí ìmáàmù Ògbómọ̀ṣọ́ tí wọ́n sọ àtàwọn ọ̀rọ̀ tí àwọn bàbá Rábítà tí wọ́n sọ, so èmi ò ní nǹkan kan sọ nípa àwọn ọ̀rọ̀ èèyàn méjèèjì. Ṣùgbọ́n nǹkan kan tí mo fẹ́ sọ ń pa yẹn tí mo kàn fẹ́ sọ ń bẹ gẹ́gẹ́ bí làákàyè ọmọ kékeré ti tèmi. So òun náà ni wípé bí ọ̀rọ̀ yẹn ti lọ ó kù díẹ̀ káàtó, wallahi kù díẹ̀ káàtó. So ohun tí ìmáàmù Ògbómọ̀ṣọ́ tí wọ́n sọ tí ń pé àwọn ni wọ́n sọ̀rọ̀ kan nígbà tí wọ́n wá sí Ìwó lọ́dọ̀ bàbá mufti fúnlẹ̀ Yorùbá. Kọ́lọ́run jẹ́ kí ẹ̀mí wọn gùn fún wa. So ṣe rí gbogbo wọn kò sẹ́ni tí èsì mufti wallahi. So kò sẹ́ni tí èsì mufti, ẹni tí ẹ̀yìn ọmọ Rábítà náà mufti ni wọ́n. So tá bá ti ṣe gbogbo nǹkan torí t'Ọlọ́run kò yẹ kí wàhálà ò pọ̀ wallahi. Àbáwá fọ̀dílátù Sheikh Dr. Dawood Baldi wọ́n sọ̀rọ̀ kan ní ó ti tó bí ọdún mélòó sẹ́yìn nígbàtí ọ̀rọ̀ ní mufti ò sí mufti tó wáyé ńgbà yẹn pé kí mufti ó pọ̀ nílẹ̀ Yorùbá àǹfààní ìwúlò ni ló yẹ kó jẹ́ fẹ́sìn, kìí ṣe pé bóyá ó yẹ kó tó máa dá ìyọnu lẹ̀. So ibi tó ń kálukú wá ọ̀tọ̀ọ̀tọ̀ ni. So kálukú náà ni ó dèjọ máa ṣiṣẹ́ láàyè ara rẹ̀. So àwọn ẹni tó jẹ mufti níbi tó ti jẹ́ yẹn ṣe ọwọ́jà wọn tó déwò bíbá yìí ní kò déwò. So kí wọ́n kálukú wọn kí wọ́n ṣiṣẹ́ lórí mufti tó ń kálukú jẹ. So in ló kàn ní tó wà ń bẹ̀. So ìyẹn ò tí wà kàn mí. Ṣùgbọ́n tí ọ̀rọ̀ báyẹn bá wáyé bí ọ̀rọ̀ yẹn ti ọ̀rọ̀ tó wáyé yẹn ní tó ṣẹlẹ̀ yẹn, ó kù díẹ̀ káàtó ká máa rí irú fídíò yẹn ká máa rí níta gbangba wallahi. Ó kù díẹ̀ káàtó. Ọ̀rọ̀ tó já sí wípé ó yẹ kẹ́ ẹ pé ìmáàmù Ògbómọ̀ṣọ́ kẹ́ ẹ pé wọn àtàwọn bàbá kọ̀ọ̀kan nínú Rábítà yẹn kó já sí pé ibi tí wọ́n wà gan gbogbo àwọn tí wọ́n jọ mọ́ tí wọ́n kéré tó á di pé kálukú náà ń ṣe fídíò táì tó ń gbọ́ ohun àwọn tẹ́lòmíì táwọn èèyàn ń sọ lábẹ́nú láwọn ọmọ kéwù. Gbogbo àwọn nǹkan báyìí wallahi ó kù díẹ̀ káàtó. Kò sí tó burú ńbẹ̀ ní tó ṣẹlẹ̀ yẹn kó ṣẹlẹ̀. Tó bá dẹ̀ ṣẹlẹ̀ ó yẹ kí ìgbìmọ̀ kan wà nínú àwọn àbá tí wọ́n pè ìmáàmù àgbà wọ́n pè wọ́n sínú ilé kan. Agbọ́pọ̀ sọ báyìí kí ni nǹkan tí ó ṣẹlẹ̀, kí ni tí ó rí. Ìmáàmù Ògbómọ̀ṣọ́ náà àwọn náà lè ṣe kí ni àwọn náà wọ́n ó ṣàlàyé tẹnu tí wọn. So bí wà búrò àwọn ìgán ti kéré tó yìí gan. So èèyàn kan lè sọ wípé lágbájá ẹfà lẹ́sẹ̀ ẹfà ní ẹ̀yà ẹmọ lọ́wọ́ ẹmọ tó pankẹ́rẹ́ sí ìdí. So bí ó tilẹ̀ ti lè ṣẹlẹ̀ gan èèyàn ó tó máa yiri ẹ̀wò ni ká tó wá sọ fún orí di ìmáàmù lù. So kò sí ní ìmáàmù Ògbómọ̀ṣọ́ lè sọ àbí nǹkankan yóò kàn tó máa jábùkù fún ẹ̀yin tẹ́ wà ń bẹ̀ ni kò lè àbí òní ojú ẹ̀ sọ kò sí báwo kan tẹ́ lè ṣe fún wọn lórí pé bóyá wọ́n sọ tẹnu wọn. Kí ni tẹ́lẹ̀ sí ìmáàmù Ògbómọ̀ṣọ́ ṣe ẹnìkan fà lápá kẹ́nìkan fà lẹ́sẹ̀ kẹ́ máa tó gí sí wọ́n dì ní. So ẹ̀yin náà wá wo tí ẹ fẹ́ yẹ̀yẹ́ èèyàn ẹ wá wo ọ̀rọ̀ tí wọ́n sọ. Ó yà ó kàn dùn mí fún àwọn míì tí a tó ń gbé fídíò yẹn káàkiri tí a ń pé kẹ́ní kankan. Wallahi àbùkù ló jẹ́ fáwọn bàbá tí wọ́n wà ń bẹ̀ yẹn ní fídíò tí ọ̀rọ̀ tí ìmáàmù Ògbómọ̀ṣọ́ tí wọ́n sọ ń bẹ̀ yẹn àbùkù ni ló jẹ́ fáwọn bàbá tí wọ́n wà ń bẹ̀ wallahi. Kò yẹ ká lè rí fídíò ọ̀rọ̀ yẹn kò yẹ ká lè rí fídíò rẹ̀ tàbí ti wulẹ̀ kọ́ mọ́ rárá àti rárá. tó fi wá di wípé wọ́n ń kámẹ́rà wọ́n ń gbé kámẹ́rà wọn sí gbogbo
so Yorùbá wọn la èèyàn máa ń wá ọ̀rẹ́ kún ọ̀rẹ́ ni èyí wá ọ̀tá kún ọ̀tá. So igi eléyìí ọ̀dà ẹyọ ná, igi eléyìí ọ̀dà ẹyọ ná, tọ̀hún náà kò tún dá ẹ tún yọ ná. Igi ìwọlọ wá fẹ́ sóúnjẹ jiná níbo lẹ Yorùbá, níbo ló tó fẹ́ dà, níbo ló tó fẹ́ dà. Àwọn tí wọ́n jìnà sí wa wọ́nà báwo ni wọ́n ó ṣe súnmọ́ wa, àwọn tí wọ́n tún súnmọ́ wa náà látún wọ́nà bá ti mọ̀ lé dànù. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ o. Mọ̀ ní tèmi rí bẹ̀yẹn kò tèmi rí bẹ̀yẹn odidi ìmáàmù olù à ń pè tọ́líá. Ìkan náà tó ń sọ̀rọ̀ lábẹ́nú pé tí wọ́n wá sí kankan fún bí wọn ò sí kankan fún bí ń lo hóhóhóhó. Àwọn tí wọ́n bí ruwa yìí gan wọ́n dà wá pé wọ́n pọ̀nyàn lé.